Ẹ̀yin tèmi ni ó kún yín ọ̀rá o, a dẹ̀ kú dédé ìwò yìí o, a dára fún gbogbo wa o. Èmi olólùfẹ́ yín náà mà tún ní Àyàbá Táíwò Adébáyọ̀ ọmọ Èkìtì kété. Èmi èjìrẹ́ òrílà kí ọba ọmọ, ọmọ tá ṣe bí èmi léjìrẹ́ ámúra, ìgbéraga kọ́ o, àṣẹ olódùmọ̀rẹ̀ ni. Mo mà tún wà lórí ètò wa ètò LEDE Èkìtì lẹ́mí o. Ẹ jọ̀wọ́ kẹ darapọ̀ mọ́ mi láti kí olólùfẹ́ wa yìí ọmọ ọlọ́jọ́ ìbí èní. Ká dẹ̀ bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmọ̀rẹ̀ tó tún mú ọdún kan tó tún kún ọjọ́ orí rẹ̀ o. Àyájọ́ ọjọ́ ìní gangan la bí olólùfẹ́ wa o. Kò sí ẹni méjì bí kò ṣe olóyè Ìyáàfin Modupe Olatunde Yèyé Bobakeye ní ìlú Ilawe Ekiti. Òun mà lọmọ lọ́jọ́ ìbí èní o. Ó kú ọdún, ó kú ìyédú o. Ẹ̀mí rẹ tó ṣe ọdún yìí á ṣe ọ̀pọ̀ ọdún láyé o. Wàá gbó, wàá tọ́, wàá fi parí, wàá fẹ̀rẹ̀ kìjọbì, wàá gbélé ayé, wàá ṣeun rere. Ká ìyá wa yìí ó jẹ́ alẹ́yinjú àánú, ẹ̀rí agùtàṣọ́lò obìnrin ẹlẹ́rìí ẹ̀yẹ. Ó fẹ́ràn ọmọdé, ó fẹ́ràn àgbà, ó dẹ̀ jẹ́ oníṣòwò pàtàkì tó dẹ̀ máa ń tọ́ àwọn ènìyàn sí ọ̀nà tó dára. Ó jẹ́ aya rere lọ́dọ̀ ọkọ rẹ̀, ó dẹ̀ jẹ́ ìyá rere lọ́dọ̀ àwọn ọmọ rẹ̀. Ó dẹ̀ ń ṣe dáradára fún ìlú. Bẹ́ẹ̀ náà ni ó fẹ́ràn àṣà àti ìṣe wa. Tó bá dẹ̀ rí ẹni tó ń ṣe dáradára, ó máa ń gbárùkù, ó máa ń gbà tí lẹ́yìn ni. Ó kú ọmọ ṣe o, ó kú ọdún, ó kú ìyédún. Olówó orí rẹ, ọkọ rẹ, àyànfẹ́ rẹ àtàtà, bàbá wa olóyè Olatunde Ọlábọ̀dé, ọmọ wọn ní Àdì ní ìlú Ìlàwọ̀ Èkìtì. Ó ní kí máa kí ọ o, wípé ó kú ọdún, ó kú ìyédún àyàun, wípé wàá gbó, wàá tọ́ o, wàá ṣe àmọ́dún o, pé ikú ò ní yàyín, àrùn ò ní yàyín o, pé aya rere àti ìyá rere ni ẹlọ́dẹ ń o, pé bó ṣe é ṣe ni kó o máa ṣe, kó o máa pa ìwà rẹ dà. Bẹ́ẹ̀ náà máa ní ìyá wa olórí Aláwẹ̀ olórí Abímbọ́lá Rachel Alábí, ó ní kí máa bá ń kí ọ o, àti bàbá wa kábíyèsí wa Aláwẹ̀ ti ìlú Ìlàwẹ̀ ọba Afútádé one kábíyèsí o, ó ní kí máa bá ń kí ọ o. Gbogbo wọn ní kan máa kí ọ, wípé o kú ọdún, o kú ìyédú o, wípé ẹ̀mí rẹ á ṣe ọ̀pọ̀ ọdún láyé o, pé o kú ìtọ́jú ìlú o, pé bó ṣe ń ṣe ni kó máa ṣe, kó máa pa ìwà rẹ dà o. Bẹ́ẹ̀ náà ni ìjìnlẹ̀ rẹ, ọ̀rẹ́ rẹ àtàtà, ọ̀rẹ́ bí ọmọ ìyá, ìyá olórí wa Naomi Ìyáàfin Fúnmi Láyọ̀ Ògúnṣèyí, òun náà ní kí máa kí ọ o, wípé o kú ọdún, o kú ìyédún ọ̀rẹ́ òun, pé wàá pẹ́ láyé o, wàá gbélé ayé, wàá ṣeun rere, pé ikú àrùn kò ní yàyín o, pé o kú ọmọ ṣe o, pé o kú oríire, o kú ọdún, o kú ìyédún o. Òní lọ́dún rẹ o wá ẹ́, òní lọ́dún rẹ o járe, òní lọ́dún rẹ wẹ̀nẹ̀ ayàyọ ọmọ náà ayé lẹ̀ àbá Ọlọ́run kọ jẹ́ o. Káre o, o kú oríire, owó ọlọ́mọ olókè méjì takọtabo lórí ọ̀ranà o. Ọmọ alágbóṣù kege ọ̀tún, ọmọ ajólagun òye, ọmọ ìyẹ́gbàmí àbágbàmí, àgbágbá fìàfìà, alápá afárí, ọmọ aládòdo àjíkẹ́, ọmọ alálèlé àjígbá, ọmọ ẹlẹ́yìnkùlé àdéhùre, ọmọ ọlọ́jà kan ná bí ọrún kan jèrè àpò bí èje. Wo kú ọdún, wo kú ìyédú o. Mo tún kì ọ́ sílé olówó orí rẹ o. Bàbá wa olóyè Olatunde Ọlábọ̀dé, ọmọ amúdàsílẹ̀ fogun ẹnu pani lọ́nà Àdì ló Láwẹ̀ Èkìtì. Ọmọ Aláwẹ̀ kan torí wíwẹ̀ kan màkòrọ̀ṣọ ìjà kan wíkan nájà nájà kan bomi alura, ọmọ ẹlẹ́yìnkùlé àdéhùre. Káre o, ó kú ọdún, ó kú ìyédún o. Ẹ̀mí rẹ tó ṣe ọdún yìí á ṣe ọ̀pọ̀ ọdún láyé o. Gbogbo àwọn ọmọ rẹ pátápátá tí wọn ò sí níbí, àti àwọn ẹbí ọkọ rẹ, àti àwọn ẹbí rẹ ní Ìkẹ́rẹ́ Èkìtì, àti àwọn ẹbí ní Ìlàwọ̀ Èkìtì, ọ̀rẹ́ àti ojúlùmọ̀, gbogbo wọn pátápátá ló ní kí máa bá ń kí ọ o, pé ó kú ọdún, ó kú ìyédún o, pé wàá ṣe àmọ́dún o. Káre o, ẹ̀yin tèmi, ẹ bá mi kí olólùfẹ́ wa dáadáa o. Kẹ ẹ̀yin tẹ bá dẹ̀ ti wo fídíò yìí, tẹ máa rí mi fún ìgbà àkọ́kọ́, ẹ jọ̀wọ́ ẹ bá mi láìkì fídíò yìí o, kẹ dẹ̀ bá mi sọ̀bsìkíráìbù sórí ètò wa ètò LEDE Èkìtì, kẹ dẹ̀ bá mi máa pín ètò wa. Ọjọ́ ayọ̀ tiyín náà á dé o,
a jojura ye se o e jowo mo si pada bo lekan si o tori ojo bi po repete ninu osu yi fun awon eniyan pataki gbogbo wa le eniyan pataki o e se adupe o iyan okun o iyan ra o mo amode to aje kan ra o